fẹ́lẹ̀ tó máa rò àwọn tí o mọ́ pẹ́ dù ọlọ́run ò gbọ́ o ìgbà tí mo dúpẹ́ ọlọ́run lè ṣe yí fún ọlọ́run ló pè é ṣe gan ẹjẹ́ kájọ fọ̀gbọ̀ fún àwọn tó ń lèmi tó jẹ ẹni wọn padà lábẹ́ wọn ti gbé mi wò lẹ́kọ́ orí tèmi wò ní ẹ̀kọ́ àwọn tó ń lèmi tó lọ́pọ̀ mi jẹ́ kí wọ́n padà ayọ́ni olùṣègùn rafẹ́ láwùjọ ọlọ́run jẹ́ ṣe wọ́n ti rò ó ní pé olùṣègùn rafẹ́ láwùjọ ọlọ́run ó ti dúró pẹ́ sàánú olùṣègùn rafẹ́ láwùjọ ọlọ́run jẹ́ ṣe Lots of the evangelist, doctor, Olusegun Ravel, aka Aloja, owo adibi laaro yi lati fure mi darola e je ka ori yin sir omo igbalase hallelujah o awa ta ti agbogbo wa lanogo ṣùgbọ́n wọn ń fẹ́ káàpọ̀lọpọ̀ ènìyàn rògbòlò ṣùgbọ́n àwọn tán ti nógo tán rògbòlò tí wọ́n sì máa jèrè ogun wọn pariwo alleluia inú mi dùn wípé gbogbo àwọn èèyàn ni wọ́n lógo wọ́n dẹ̀ rí ògolò wọ́n dẹ̀ máa jèrè ogun ẹgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń sìnrú lábẹ́ ẹni tí ò yẹ kó máa sìnrú ọ̀pọ̀lọpọ̀ ọmọlógo ló ń sìnrú lábẹ́ ẹni tí ò lógo wọ́n dẹ̀ wá ń lo ògo ẹ̀ wọ́n sì fi ń bọ̀ gbọ́ ìwọ tó rí àmì mẹ́ta yìí ṣe lẹ́yìn àdúrà yìí ò ní ṣẹrú mọ́ àwọn èèyàn ti sùn lọ nítorí pé ẹyin wọn yóò sùn bíbélì jẹ́ kó yé mi wípé ògo kẹyìn ó sàn ju ti ìṣáájú lọ ìyẹn túmọ̀ sí wípé ẹ̀yin èèyàn ilẹ̀ fẹ́ kéré ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ti sùn lọ àwọn kan ti wá lónìí wọn wá láti bẹ̀rẹ̀ ṣùgbọ́n wọn pé àwọn fẹ́ kógo ìkẹyìn àtẹ̀yìn tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ àtẹ̀yìn tá a jọ máa parí ẹ̀ mo pa á láṣẹ lágbára ọlọ́run orí òkè ìrágbèjì gbogbo alama mógo lọ lé jésù kristi olúwa wa alàyè ẹ jẹ́ ká jọ kọrin yìí lógo ìsí ọlọ́run ẹ jẹ́ ká jọ pawọ́ papọ̀ ká yin ọlọ́run ọba èmi yóò kọ́ kíkírá olúwa. Ìwọ ni ọ̀dà mi nílé. Ìwọ ni kò jẹ́ kí a tá ayọ̀ mi o. Ìwọ ni ọ̀dà mi nílé. Bala.
olodaju alonton ti konja lo sibe olorun ri oke ragbeji o so wa o bala o su wa lati ma ko ri ti Fatin kore mimo
Ti ba ko
Be my way, that's it.
Olúwa, ṣàánú ayé
Oh,
I said, I'm not going to be able to do it.
I'm not
Baba, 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 baba
se Ba, mo message
di meje toran ba fi gbele aye ro saru mi sawa roka ba satu alias saru diwa ka loka mani wa ba ajuwe ke fe li ko da ma mo sibi to ti ma mo lorun pa le sa si ri lu aya ni o iba fo to da meji ti o pe meta o da ko o si da bo ko si yi meta re olu ase ko gba be ima yi o sa tun fa ana ri u ka kun weli gebe a to da meta ti o pe meyin pe do go uro o si dagba oso o tun dagba asale ko pe merin lai lai sibe ajuwe juwe ko fe ri ko ba mo mo bi a si diru ko fa ko le ja wa si tun le o to ada merin ti o pe marun o dori ku merin agbaye o da gali merin sibe o li michael michael o li gebe gebe o li re re ato li ra fe ra fe ojo pe marun lo nbe lara jesu oluwa wa ko pe mefa lai lai sibe ajuwe juwe ko fe ri ko wa mo iyasi sule mo tun o to ada mefa ti o pe mejo ojo gbogbo to fi ise ojo mefa ni ise ojo kefa ni mi ise ojo kefa ni e bi se la lo la ma sa ma tun ọ̀tún adá méje ti kò kú mẹ́jọ ọ̀yá ni ó dá sọmọ méje kò má pé mẹ́jọ ó dá ilẹ̀ méje kò tí ẹ̀ pé mẹ́jọ ẹ̀gbọ́n ọjọ́ méje ló bẹ̀ láàrin ọ̀sẹ̀ ọ̀sẹ̀ dòṣù oṣù dọ́ọ̀dún bí lásán máa dọ̀wà tún fàrílà akọ̀yí mu nínú méje yìí ló fi ṣẹ̀dá ilé ayé ǹjẹ́ àárọ̀ ohun tó ń bẹ láyé tí kò sínú ohun tí mo dárúkọ ẹ̀ rí sáárò lè sátúrò sáwà mọ̀ fàrí lo ohun tó wá dá ohun kan ṣoṣo tí o pé méjì kẹ́kọ̀ọ́ mi ó ẹ̀sàmpù tó lówó bá lówó àgbà pè sọ́dọ̀ èmi tí mo ń kọrin mo nígbà kejì mi níbí ǹjọ́ lọ́rọ̀ bá nígbà kejì ẹ ò lè rí bí kábíyèsí sọ́kẹ́ ọlọ́run tí a kò lè dá dúró ọlọ́run ìlàkìjì ẹ̀sùn mi lọ́gbọ́lọ́gbọ́ dẹ̀ ẹ̀jẹ̀ lọ́gbọ́lọ́gbọ́ ẹ̀jẹ̀ lọ́gbọ́lọ́gbọ́ parapọ̀ ojú bá ṣe ẹran parapọ̀ àfikọ́lùgùn sí àfihìmánì sí àṣìfà ṣáájú lè mì járó mísáríù kó lè náà akọmú fakùnjà ádìrú lè mọhàmásírù àfikọ́lùgùn sí bá ṣe ẹran sáárò lè sátún àfihìmánì sí sàmádìrú játún kọ akọni ní sáárò lè jáwá dìrú tó wà tó dìde ènìyàn olùwàṣẹ́gun kí ló ń jẹ́ kọ́lùbù ń bọ̀ kan ènìyàn ní ọ̀hún tó wá sọmi lásán ó ti sọ ìdòdì ènìyàn sáárò gbè sáwà sátún ọ̀pá ládé ládé wáyé mi ní sáàtún rí ìmùfà kan ọ̀hún tó fèdìdì mẹ́ta pamọ́ fọ́mọ ènìyàn kábíyèsí ọlọ́run bá tó fèdìdì mẹ́ta pamọ́ fọ́mọ ènìyàn kò sí yí bó ṣe lè lágbára tó láyé rẹ á sì sáwà ìbàdí o mẹ́ta ń bẹ lára ènìyàn tó jẹ́ tá a bá sí tán bí gbogbo ẹ̀ tilẹ̀ jẹ́ra àwọn mẹ́ta yóò ní jẹ́ra láéláé àwọn onímọ̀ jáńkóyé mi wọ́n ní pé ìrùn orí òní ìjẹ́ra eyín ẹnu rẹ òní ìjẹ́ra ìka ọwọ́ ìka ẹsẹ̀ rẹ òní ìjẹ́ra èdìdì mẹ́ta tán wá fi pamọ́ fódìdí ènìyàn rẹ ikú tó máa pa ẹ́ ò lè mọ̀ t
to ba ti mo njo mo jo to ma ku o le mo to ba ti wa mo njo le mo bi to ma si yen o le mo awon ko agba ko to sile o won no wa so pe tin ba ku bi bayi ni kesi mi si e gbo ti we ni bayi ba lo ku sinu omi nko ta bo ku sinu plane crash eri se olorun o ba lai lai si be a ju e ku me ke be ri bo ba ru mo mo ni lati de boye yin pe e lo do olorun mo olorun ira kiji to n be si be olori ogun e lo do olorun mo o ba nla iba fa gali mi o mo a gali mi mo to ni ye mefa o fi meji beju o fi meji bese o wa fi meji bera o fo lo jante isi mara kalifa asi masa ko ni ja wa layi mi mara wa ka ba o eni bura ara ka ji mi ji mi ji mi ara wa wa salika e ji bura ka ji bu ara ba alimi sa sa ti mi ja wa layi na oba mi ti nbe ninu afefe ti pin tu yumu yumu evuli abi Jolly
Oh,